ìròyìn ojoojúmọ́ lórílẹ̀‐èdè òmìnira tiwantiwa Yorùbá. Ìròyìn ojoojúmọ́ òmìnira IYPDRY òní ọjọ́ àìkú ọjọ́ 17 oṣù Bélú 2024. Ọlọ́run Olódùmarè ti bá wa gba ìjẹ́ orílẹ̀-èdè wa padà ní 20 oṣù Bélú 2022. Ọlọ́run Olódùmarè ti bá wa gba ìṣàkóso ara ẹni wa padà ní ọjọ́ 12 oṣù Igbe 2024. Orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá ti jáde kúrò lára Nàìjíríà, kì í ṣe ara Nàìjíríà mọ́. Orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá jẹ́ orílẹ̀-èdè olómìnira aṣàkóso ara ẹni. Òun ni orílẹ̀-èdè tuntun jùlọ ní àgbáyé. Orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá ni a mọ̀ nínú ìtàn wa gẹ́gẹ́ bí Yorùbá Kingdom, Yoruba Nation, Yoruba Land, Yoruba Country. Kò sí ìpínyà, kò dẹ̀ sí division ní ilẹ̀ Yorùbá. Under Democratic Republic of the Yoruba (DRY) ni gbogbo wọn wà. Ìtànjẹ lásán ni pé Nàìjíríà jẹ́ orílẹ̀-èdè. Nàìjíríà kì í ṣe orílẹ̀-èdè, kò sì lè jẹ́ orílẹ̀-èdè. Ètò àwọn amúnisìn ní Nàìjíríà jẹ́ orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá kì í ṣe ara ètò àwọn amúnisìn tí a mọ̀ sí Nàìjíríà mọ́ láti 20 oṣù Bélú 2022. Orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá ti di orílẹ̀-èdè aṣàkóso ara ẹni, agbègbè àjogúnbá aṣàkóso ara ẹni. Yóò sì wà bẹ́ẹ̀ títí di òpin ayé nípa oore-ọ̀fẹ́ Ọlọ́run. Nàìjíríà tí ó jẹ́ ètò àwọn amúnisìn ń hu ìwà ìgbésùmọ̀mí àti ìjẹgàba lórí ilẹ̀ aṣàkóso ara ẹni orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. Nàìjíríà tó jẹ́ ètò àwọn amúnisìn kó àwọn olóṣèlú tí ó gbé kalẹ̀ sórí ilẹ̀ wa kúrò nísinsìnyí. Ọlọ́run Olódùmarè, Ọlọ́run tó ga jùlọ láyé àti lọ́run, gbogbo ọ̀tá DRY pátápátá, gbogbo ọ̀tá lórílẹ̀‐èdè Democratic Republic of the Yoruba, gbogbo ọ̀tá ilé àti ọ̀tá òde, gbogbo àwọn amúnisìn, gbogbo àwọn afìyàjẹni, gbogbo àwọn apọ́nilójú, gbogbo àwọn asọnidolòṣì, gbogbo àwọn asọnidaláìní tó ń bẹ nílé àti lóde lórílẹ̀‐èdè DRY àti tó ń dárúgùdù sílẹ̀ láàrin àwọn ọmọ IYP tó ń dá wàhálà àti ìpínyà àti ìpọ́njú àti òṣì àti àìní àti àìrọ́nà lọ àti àìríbátiṣe àti àìrọ́nà gbégbà tí wọ́n ń dá kalẹ̀ sínú ayé àwọn ọmọ IYP láti òní lọ. Ẹ̀yin alálẹ̀ ilẹ̀ Yorùbá o, ẹ dìde kẹ́ palẹ̀ wọn mọ́. Gbogbo ọ̀tá ilẹ̀ Yorùbá pátápátá ẹ fojú wọn gbolẹ̀ tọmọtọmọ. Gbogbo agbára tí wọ́n ń lò lórí ilẹ̀ Yorùbá ẹ jẹ́ kó di asán. Gbogbo ète tí wọ́n ń lò lórí ilẹ̀ Yorùbá ẹ jẹ́ kó di òfo. Gbogbo ọ̀nà tí àwọn amúnisìn tí wọ́n ń lò lórí àwọn ọmọ IYP nílé lóko ní ìrìn àjò àti ní gbogbo ọ̀nà tí wọ́n fi ń dá èdè àìyedè sílẹ̀, tí wọ́n fi ń dá ìpínyà sílẹ̀, tí wọ́n fi ń dá ìdààmú sílẹ̀, tí wọ́n fi ń dá ìríjẹ, tí wọ́n fi ń dá ìrímu sílẹ̀, tí wọ́n fi ń dá ìpọ́njú sílẹ̀, tí wọ́n fi ń dá àìnífọ̀kànbalẹ̀ sílẹ̀. Gbogbo agbára tí wọ́n lò tí wọ́n fi ń kó àwọn ọmọ IYP sóko ẹrú láti òní lọ, agbára bẹ́ẹ̀ kó dòkú. Gbogbo ẹni tí wọ́n ń lò pátápátá káàkiri gbogbo àgbáyé láti fi máa dá wàhálà àti ìpọ́njú àti àìní sí orílẹ̀-èdè Democratic Republic of the Yoruba, gbogbo agbára bẹ́ẹ̀ lónìí, gbogbo àwọn ènìyàn bẹ́ẹ̀ lónìí, ilẹ̀ kó lanu kó gbé gbogbo wọn mì. Mo wá gbàdúrà láti òní lọ, àwọn aṣojú tí a yàn ní orílẹ̀-èdè Democratic Republic of the Yoruba, gbogbo àwọn alábòójútó wa, àwọn tá a yàn ní orílẹ̀-èdè
Democratic Republic of the Yorùbá, àwọn aṣojú ilẹ̀ Yorùbá láti òní lọ, gbogbo ẹni tó bá gbógun tì wọ́n kó gun ó dìde sí, ẹni tó bá gbógun tì wọ́n kílẹ̀ ó lanu kó gbé wọn mì. Aṣojú ilẹ̀ Yorùbá, àwọn adélé ilẹ̀ Yorùbá tí ilẹ̀ Yorùbá yàn, tí àwọn ọmọ Yorùbá yàn wípé kó ṣojú wa, gbogbo ẹni tó bá gbógun tì wọ́n kó gun ó dìde sí, gbogbo ẹni tó bá perí wọn níbi kíbi ó bá. Ilẹ̀ Yorùbá kó nísinmi, ilẹ̀ Yorùbá kó nísinmi, ilẹ̀ Yorùbá kó nísinmi, ó rí bẹ́ẹ̀ ó ṣẹ bẹ́ẹ̀, àṣẹ ní tèdùmàrè. Ìkìlọ̀ fún gbogbo ẹ̀yin àgbẹ̀: ẹ má ṣe gba irúgbìn GMO lọ́wọ́ ẹnikẹ́ni. Ọ̀nà mìíràn láti pa àwọ̀ aláwọ̀ dúdú run ni. Àìsàn oríṣiríṣi ni irúgbìn yìí yóò fà sí àgọ́ ara ẹni tí ó bá jẹ ẹ́. Bẹ́ẹ̀ sì ni ẹni náà kò ní lè bí ọmọ mọ́. Àti wípé ilẹ̀ tí wọ́n bá gbin irúgbìn yìí sí yóò di aṣálẹ̀ tí kò sì ní lè mú èso jáde mọ́. Fún ìdí èyí, ẹni tí ọwọ́ àwọn aṣojú ètò ìmójútó ará ìlú DRY bá tẹ̀, ẹ̀sùn ìpànìyàn ni o. Nítorí náà, a rọ gbogbo ẹ̀yin Indigenous Yoruba People IYP ti Democratic Republic of the Yorùbá DRY wípé ibikíbi tí ẹ bá ti rí ẹni tí ó bá gba irúgbìn yìí tàbí ẹni tó fún wọn, ẹ bá wa ya àwòrán wọn. Àti ẹni tó fún wọn àti ẹni tó gbà á, apànìyàn ni àwọn méjèèjì. Ẹ tọ́jú àwọn irúgbìn àbáláyé tó wà lọ́wọ́ yín. Nàìjíríà kì í ṣe orílẹ̀-èdè, ṣùgbọ́n ìgbékalẹ̀ àwọn amúnisìn ni. Orílẹ̀-èdè ní ọ̀gọ̀rọ̀ èrò tí ìran kan, ìtàn kan, àṣà kan, èdè kan àti ilẹ̀ àjogúnbá kan pa wọ́n pọ̀. Ní ìdojúkọ sí, ètò àtọwọ́dá wà fún kí nǹkan kan lè ṣẹlẹ̀ bí wọ́n ti tò ó tẹ́lẹ̀ láti ṣẹlẹ̀, tàbí ìlànà fún bí ohun kan á ṣe lè ṣẹlẹ̀. Ṣé ó yé wa? Áfíríkà ti rógo ká má sọ ẹ̀dà kejì. Ọkùnrin kan ló sọ ọ́ tí a rí fọ́nrán rẹ̀ lórí ayélujára ìkànnì Africa Web TV. Ọkùnrin aláwọ̀ dúdú yìí sọ pé irọ́ gbáà ni à ń pa fún ara wa o ní ilẹ̀ Áfíríkà. Ó ní à ń sọ fún àwọn ọ̀dọ́ wa pé kí wọ́n kàwé, kí wọ́n lè rí iṣẹ́ tó dára, kí wọ́n lè jẹ́ ènìyàn pàtàkì. Ó ní bẹ́ẹ̀ kẹ̀sì rèé ní èyí tí ó pọ̀ jù ní ìlú káàkiri Áfíríkà. Àwọn tí wọ́n ń gbádùn jù wọn ò kàwé kankan. Àwọn tí wọ́n ń gun ọkọ̀ tó dára jù kò sí ìwé ranranran tí wọ́n kà o. Ó ní àwọn tí wọ́n wà ní oríṣiríṣi ìpele àkóso ní ìlú wọn, wọ́n kàn fi wọ́n síbẹ̀ torí pé wọ́n mọ ọ̀rá ìsàáṣe ni. Ó ní lára wọn ò mọ nǹkan kan, wọn ò mọ dòò nínú iṣẹ́ tí wọ́n sọ pé àwọn ń ṣe. Ṣùgbọ́n wọ́n jẹ́ ẹni tó yááyì. Bẹ́ẹ̀ kẹ̀sì rèé, jíjẹ́ ẹni tó yááyì ìyẹn kò mú ìdàgbàsókè wá sí ìlú. Bẹ́ẹ̀ ni kò dáwọ́ kí àwọn ará ìta kó àwọn alákòóso Áfíríkà kí wọ́n kó wọn lẹ́rú, kò dá dúró. Ó ní ṣe ni Áfíríkà kàn ń pààrọ̀ àwọn olè tí wọ́n pera wọn ní bọ̀rọ̀kìnní elite. Ṣe ni wọ́n kàn ń pààrọ̀ wọn síra tí wọ́n bá sọ pé àwọn ń yan alákòóso àti olórí gbogbo. Ó ní bẹ́ẹ̀ ni a sì ń sọ fún àwọn ọ̀dọ́ kí wọ́n tẹríba fún òfin nígbà tí àwọn olè olórí wọ̀nyí ń kó owó ará ìlú lọ sí òkè òkun. Ó wá sọ, ó ní kò ní sí ìgbé ayé àlàáfíà, bẹ́ẹ̀ ni kò ní sí ààbò ní ìlú níwọ̀n ìgbà tí a bá ń pa irọ́, torí irọ́ ni ó já sí kí a máa ṣe bí ẹni pé àwọn kan ni ó ní ẹ̀tọ́ láti máa jẹ kí àwọn tó kù kí wọ́n dákẹ́. Ó ní a ti wá rò pé kí ènìyàn ṣáà ti kó nǹkan jọ bí ó tilẹ̀ jẹ́ ṣe ló ń jí àwọn nǹkan yẹn, a ti rò pé ìyẹn ló túmọ̀ sí pé ó rí ayé wá. Ó ní ìyẹn ló fi jẹ́ pé tí àwọn ènìyàn bá ti fẹ́ rí ayé wá, yálà kí wọ́n lọ sí ṣọ́ọ̀ṣì nírètí pé àwọn á rí owó tí wọ́n bá gba àdúrà, owó miracle, tàbí kí wọ́n lọ kúkú ṣe oògùn owó, tàbí kí wọ́n kúkú lọ jí owó. Ó ní nítorí èyí àwọn tí a mọ̀ sí èèyàn gidi ọ̀daràn olè gbáà ni wọ́n sì jọ ń ṣiṣẹ́ pọ̀ ni, láti àwọn tí ó wà lókè àkóso káàkiri ní Áfíríkà títí kan àwọn adarí ṣọ́ọ̀ṣì àti mọ́ṣáláṣí títí dé àwọn ará ìlú. Ó ní ẹ̀hónú àwọn ọ̀dọ́ dá lórí pé àwọn tí wọ́n kà sí olórí ni wọ́n ń ja olè ará ìlú. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó pera wọn ní olóṣèlú káàkiri Áfíríkà ni ó jẹ́ pé àwọn ni wọ́n sọ ọ̀rọ̀ ìlú di ti ara wọn, wọ́n sì ń ṣe ojú fún àwọn amúnisìn láti ìta ni.
ó ní iléeṣẹ́ tí ó ní ìdàgbàsókè jùlọ ní áfíríkà ní ẹ̀sìn. Àwa ọmọ ìbílẹ̀ Yorùbá Indigenous Yoruba People IYP ti orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá Democratic Republic of the Yorùbá DRY ẹ jọ̀wọ́ ẹ jẹ́ kí a máa dúpẹ́ lọ́wọ́ màmá wa màmá Modupeonitirimkoabiola ẹni tí Olódùmarè lò fún wa láti gbà wá kúrò nínú oko ẹrú amúnisìn. A ní lọ sí oko ẹrú ẹ̀kẹta. Ìdí nìyí tí màmá fi máa ń sọ pé bọ̀wọ̀ fún mi kí n bọ̀wọ̀ fún ẹ ní ìbáṣepọ̀ wa pẹ̀lú ìlúkìlú tí ó wù kó jẹ́ ní àgbáyé yìí tí ó máa jẹ́. A ní yá owó lọ́wọ́ ìlú tàbí ẹnikẹ́ni kankan. Nǹkan tí a bá ní náà ni a máa lò, a máa ṣiṣẹ́. Bẹ́ẹ̀ ni a ò ní gba ìmọ̀ràn kankan lọ́wọ́ ìlú tàbí orílẹ̀-èdè, àjọ tàbí ẹnikẹ́ni kankan. Gbogbo ọmọ ìbílẹ̀ Yorùbá IYP ti DRY ẹ jẹ́ kí a jọ pawọ́pọ̀. Gbogbo àwọn tí ó ní òye ẹ jẹ́ kí a pawọ́pọ̀ pẹ̀lú àwọn alákòóso wa. Ohun tí ó kù báyìí ni kí àwọn alákòóso wa ó wọ inú oríkò iléeṣẹ́ wa, kí a tẹ̀síwájú pẹ̀lú ìdàgbàsókè orílẹ̀-èdè wa. Gbogbo àwọn àgbà òfò tí wọ́n ṣẹ̀ ń pariwo yorubanation, ìlú tí ó ti dá dúró, òun ni àwọn ṣiṣẹ́ tí wọ́n ṣìṣẹ̀ fẹ́ gbà. Àwọn amúnisìn ni wọ́n ń ṣiṣẹ́ fún. Gbogbo ẹ̀yin tí ẹ sọ pé ẹ fẹ́ wá já DRY ìgbà, ayé yìí kò ní dára. Tútú báyìí ni ayé yín máa wó láti òní lọ. A ti fi iná sí ìdí yín, ọ̀run ti fi iná sí, iná ìjónirun. Tọmọtọmọ yín ẹ di ẹni ìgbàgbé ní orí ilẹ̀ Yorùbá. Ẹ ò ní ṣe rere. Ẹ ò lè rí nǹkan kan jágbà lọ́wọ́ tiwa o. Ikú lẹ máa kú tọmọtọmọ. Ọmọ ìbílẹ̀ Yorùbá, oko ẹlẹ́ẹ̀kẹta tí màmá ń sọ nìyẹn o. Gbogbo àwọn tó sọ pé àwọn gbé lẹ́tà lọ́ọ̀bì kan, àwọn àgbà òfò àti overrated, àwọn amúnisìn ni wọ́n ń ṣiṣẹ́ fún. A ò gbọ́dọ̀ gbà wọ́n láàyè láti wọ̀ wá láàrin, láti fà wá lọ oko ẹrú ẹlẹ́ẹ̀kẹta. Ẹ jẹ́ kí a fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn alákòóso wa. Kéré o, bóyá o, ìròyìn láti amóhùnmáwòrán orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. Kéré o. Ṣáájú kókó inú ìròyìn náà, ọmọ Yorùbá àgbáyé ń retí wa. Ohun tí a fẹ́ gbéyẹ̀wò lónìí lábẹ́ àkòrí àǹfààní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá ní èdè wa. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. A kí gbogbo àwa ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá Indigenous Yoruba People IYP ti orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá Democratic Republic of the Yorùbá DRY kú oríire fún àṣeyọrí tí Olódùmarè lo màmá wa ìyá ìran Yorùbá Ìyáàfin Modupeonitirimkoabiola láti ṣe fún ìran Yorùbá. Ní 20 oṣù Bélú 2022, Olódùmarè lo màmá wa láti ṣe ìkéde òmìnira wa kúrò nínú ìgbèkùn àwọn amúnisìn àti kúrò lára ìlú agbésùnmọ̀mí Nàìjíríà. A lérò wípé gbogbo wa ni a rántí ìṣẹ̀lẹ̀ aláyọ̀ yìí. A ṣe ìgbàpadà ní ọjọ́ 18 oṣù Ọ̀pẹ 2022, nínú èyí tí Olódùmarè lo màmá wa láti kọ ìwé sí gbogbo àwọn gómìnà ìlú arírèmáṣe Nàìjíríà tí wọ́n ń jẹ gàba lórí ilẹ̀ wa ní ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Oǹdó, ìpínlẹ̀ Èkìtì àti ìpínlẹ̀ Old Ọ̀yọ́ Empire. Nínú ìwé ọ̀hún, màmá wa jẹ́ kó yé wọn wípé àwa ọmọ Yorùbá ti ṣetán o láti wá gba ẹ̀tọ́ wa, nítorí náà kí wọ́n kúrò ní orí àga tí wọ́n jókòó sí. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀ wípé àwọn olóṣèlú ìlú agbésùnmọ̀mí Nàìjíríà kò bọ̀wọ̀ fún òfin àti pé wọ́n jọ ara wọn lójú. Wọ́n rò wípé kò sí ẹ̀dá náà tó lè ṣí àwọn nídìí kúrò lórí ẹ̀tọ́ ọmọ Yorùbá tí wọ́n fipá jẹ gàba lé lórí. Wọ́n bu ọwọ́ lu ìwé ọ̀hún nígbà náà, ṣùgbọ́n lẹ́yìn tí wọ́n ti buwọ́ lù pé àwọn rí gbà, wọn ò fèsì títí ọdún kan pé ó tún lé, èyí tí ó nítumọ̀ lábẹ́ òfin fún àǹfààní tiwa. Olódùmarè gba ẹ̀yìn yọ sí wọn. Ó dójú ti gbogbo àwọn tí wọ́n pera wọn ní alágbára. Ó ṣe àtìlẹ́yìn fún ìran Yorùbá. Lẹ́yìn èyí ni a tún ṣe ìbúra wọlé fún olórí adélé wa
bàbá wa Mobọ́lájí Ọláwálé Akínọlá Ọmọkọrẹ ní ọjọ́ 12 oṣù Igbe 2024. Bẹ́ẹ̀ sì ni àwọn aṣojú wa ní ìpínlẹ̀ méjèèje tó wà ní orílẹ̀-èdè DRY ti wà ní ìkàlẹ̀ tí wọ́n sì ti ń ṣe iṣẹ́ lóríṣiríṣi láti ìgbà náà, èyí tí yóò mú ìtẹ̀síwájú àti ìgbéga bá orílẹ̀-èdè Yorùbá. Àti débi tí à ń lọ nìyẹn o, kí a wọ inú oríkò iléeṣẹ́ wa gbogbo lókù báyìí. Ọ̀pọ̀ orílẹ̀-èdè káàkiri àgbáyé ni màmá wa Mua sì ti kọ ìwé sí láti fi tó wọn létí wípé orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá ti kúrò lára ìlú agbésùmọ̀mí Nàìjíríà àti di orílẹ̀-èdè aṣàkóso ara ẹni. Nítorí náà, gbogbo àwa ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yoruba People IYP, àgbáyé ń retí wa o láti bá wa ṣe àjọyọ̀. Wọ́n ń dúró láti kí wa kú oríire. Ǹjẹ́ a ti ń múra sílẹ̀? Ọjọ́ náà kò ní pẹ́ mọ́ tí àwọn alákòóso wa yóò wọlé sí oríkò iléeṣẹ́ ìṣàkóso ní àwọn ìpínlẹ̀ wa. Ẹ jẹ́ kí a máa gbáradì kí ẹnikẹ́ni má sọ wípé ó bá òun ní òjijì. Ìdí nìyí tí a tún fi ń rán ara wa létí wípé àgbáyé ti ń dúró dè wá láti bá wa yọ̀. Fún ìdí èyí, a tún lo àkókò yìí láti kí gbogbo àwa ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yoruba People IYP, ti orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá DRY, wípé a kú oríire. Ní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá DRY, èdè Yorùbá nìkan ni èdè ìbánisọ̀rọ̀ àti ìkọsílẹ̀ fún ohun tí a fẹ́ ṣe ní ilé iṣẹ́, ilé ẹ̀kọ́, ilé ìtajà, gbogbo ohun tí ó jẹ́ ìgbé ìlú. Bẹ́ẹ̀ ni o, bí orílẹ̀-èdè DRY ṣe rí nìyẹn, a ò lo èdè ẹrú mọ́. Màmá wa ìyáàfin Mrsmudupeonitirimkoabiola ti jẹ́ ká mọ pàtàkì sísọ èdè abínibí wa àti wípé èdè ní ìdánimọ̀ ẹni. Orílẹ̀-èdè tó bá sì ti sọ èdè rẹ̀ nù, orílẹ̀-èdè bẹ́ẹ̀ ti sọ ìdánimọ̀ rẹ̀ nù. A ò ní mọ̀ yàtọ̀ sí orílẹ̀-èdè mìíràn ní àgbáyé. Èdè mìíràn tí ó bá ń sọ ni a mọ̀ kà á sí pé ó jẹ́ ẹrú lábẹ́ àwọn elédè ọ̀hún. Nítorí náà a gbọ́dọ̀ mú èdè wa ní pàtàkì, pàápàá ní ilé ẹ̀kọ́. Tí a bá ń fi èdè abínibí kọ́ àwọn ọmọ ní ilé ẹ̀kọ́, yóò jẹ́ kí ó yé wọn dáradára. Èdè Yorùbá pọ́nbélé ni a ó máa sọ sí àwọn ọmọ wa láti kékeré. Àwọn àjòjì tó bá fẹ́ máa gbé ní orílẹ̀-èdè DRY yóò lọ kọ́ èdè Yorùbá. Èyí tí kò bá gbọ́ èdè wa yóò gba ògbufọ̀. Màmá wa ti sọ fún wa wípé àlàkalẹ̀ ètò ìṣàkóso tí Olódùmarè gbélé àwọn lọ́wọ́ yóò dá wa padà sí orísun wa, èyí tí èdè wa sì jẹ́ ọ̀kan gbòógì. Èdè wa ni ó máa ràn wá lọ́wọ́ láti mú oríṣiríṣi ọgbọ́n àdáyébá tí Olódùmarè fún wa jáde láti inú wa wá. Fún ìdí èyí, gbogbo àwa tí èdè Yorùbá wa kò dán mọ́rán tó, ẹ jẹ́ kí a lọ máa ṣe àtúnṣe, kí a kọ́ Yorùbá bí a ṣe ń sọ àti bí a ṣe ń kọ sílẹ̀ pàápàá, àti bí a ṣe ń fi àmì sí i. Kí ó tó di àkókò náà tí a ò bá lè ṣe eléyìí, àwa náà máa gba ògbúfọ̀ o. Bẹ́ẹ̀ gan ló ṣe rí, ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ fún ìgbélékè orílẹ̀-èdè wa ni o. Bí a bá ṣe ń sọ èdè abínibí wa ni yóò fún èdè wa ní àpọ́nlé àti iyì káàkiri àgbáyé. Yóò sì ràn wá lọ́wọ́ láti gbé ọgbọ́n àti òye tí Olódùmarè fi sínú èdè náà láti gbé jáde, èyí tí ó wà fún ìdàgbàsókè orílẹ̀-èdè DRY. Kéré o, bóyá o, ìròyìn láti amóhùnmáwòrán orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. Kéré o. A ò rí jù báyìí lọ lónìí, kí a tó máa lọ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ọmọ Yorùbá, àgbáyé ń retí wa. Ohun tí a gbéyẹ̀wò lónìí lábẹ́ àkòrí àǹfààní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá ní èdè wa. Ẹ kú ìkàlẹ̀, ẹ ṣé tẹ̀ ń tẹ́tí sí wa, òní á sàn wá o.